أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون níkàlẹ̀ ọlọ́lá bá olùlọ́rin wọ́n ní gbogbo ẹni tọ́lọ́ ń bá ń bẹ láàrẹ̀ kó dákun kó jájọ parí ẹ̀ wá iná jọ́ndàná. salamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. abali qalbu illa an yakun namutayyaman olórí rẹ̀ ká kó bá yòóbá nábì dáadáa. sallallahu alayhi wa sallam. alifa garami binabi imu ayyama ya muhammadu. sallallahu alayhi wa sallam. abitu bilailin timisagana mushidan lizikiri lazi kọ́dí tọ́ bàbá di wàmà kátàmá usajilu fihili wurikọ ya muhammadu leili wajirọti niyamu wajafuni kalimaza nibi magirama unazimu duga lafusi fi zikiri wasifihi wasifi badiribo wa munazama Ọlọ́run wa mọlana chiki Ibrahim Niyas shawni wa itasaluni ya Muhammadu ani habibi wa sayyidi fata habibu lahi malige alo foli khalqi malo fo safiyullah ba amo la antali ismo me kolle ma fili gauzu ba wala annabi Muhammadu wala saburi khalisul amali waliyaki waliba alhaji yudilu li jabala fasa gali sali qalbi ba abo wala tara jadi baba woni gambari anini tali kula jadi waka siwa shani gaba jamilu tabibul kasri bima wa fagaba abo la illallah wala wa tali kisgali fidi li ali li kisriba alida akasita lupa belobe li ali lubiba abo ila illallah wala adili tali kula jadi waka siwa shani gaba jamilu jabirul kasri lima bakaba abo wala ila illallah Allahumma salli ala sayyidina Muhammadin. ẹ sọ fún un pé kò máa ṣe jẹ́. ẹ wí bẹ́ẹ̀ fún ta ló sọ̀rọ̀. ẹ níta ni. ẹ já gbọ́ bàbá. wọ́n ní àná oníṣẹ́ yìí ó wá ní àfọkànbalẹ̀. kódà ibi tẹ ẹlẹ́mi dé. ìjẹ́ jù bẹ́ẹ̀ lọ. ìtújẹ́ jù bẹ́ẹ̀ lọ kò máa ṣe jẹ́ o. ọmọ sẹ́jẹ́ sáwà yìí. dèdè tó bá fẹ́ kéèyàn jẹ́ nínú sẹ́ẹ̀lì yẹn máa ń jẹ́. àbí Fatinu Labeeb bí kinní yẹn ti pọ̀ tó. wọn ò sọ pé ẹ dákun ẹlòmíì ò tún máa bẹ̀bẹ̀ ìṣẹ́jú kan. ẹ dákun. yóò tún wá fọwọ́ kọ́ yàn lọ́rùn. kinní yẹn ìsọ̀kalẹ̀ tó nìyẹn Fatinu ẹ máa bọ̀. yóò wá fún máìkì mọ́wọ́. ọwọ́ yìí ẹjọ́ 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 jẹ̀mọ́. Ọlọ́run wọlé abi tí mo sùn mọ́júmọ́ alẹ́ àná tí ò yẹ nìkan. ó yé mi àmọ́ ní tó àṣírí ẹ̀. Ọlọ́run wọlé àdèdè tí mo fà mọ́júmọ́ tẹ́nìkan kan ò lè sọ. èmi lè sọ àmọ́ ní sọ níbí ni. Ọlọ́run wọlé àti mo fẹnu sọ tí mo fẹnu sà. èyí tá a kẹ̀yìn sí májúmọ́ ń kọ́.
Ọlọ́run wá wọlé ogun tó jáde lára mi tẹ́nìkan kó o lè mọ̀. Mo mọ orí ogun náà. Ọkàn yẹn dọ̀tí. ẹ bá ń pè kíkankíkan. Tẹ̀sùbá mo fọwọ́ fà. La ilaha illallah. La ilaha illallah mo fẹnu Ẹ sọ. má tuntun àṣírí mọ́ àṣírí yín dàgẹ́. Láti sì kiri kámilá dáadáa lókun jáde. Ẹ jọ Fatinu lọ́dún yìí náà ni Ọlọ́run ó sáyìn rẹ̀ síbi tẹ́ ẹ fẹ́. Àmín. Ẹ gba láwùlà yẹn àti ètò yẹn. Ètò yẹn. Ètò yẹn. Àfa wa láyà ti lọ. èyí tó láìdí kàdí nù. Ok ó ti wà ń bẹ̀. ó ti wà bẹ́ẹ̀. àbá àmọ́ ní. La hawla wala quwwata. ilá bìlá ilá ilá. Alhaji wa kọ̀mándà.